Mystery Julia. Ṣebí wọ́n ní bọ́kẹ́tẹ́ bá ti jú ba ilẹ̀ àtàlùkù. Onílé ọlá o, ọlọ́run ìkẹ́ ọlọ́lá ọba mi kì í di ara ọba mi kì í di àṣẹ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ nínú ọlá pẹ̀lẹ́pẹ̀lẹ́ nínú òkò mímíyàmíyà gbọ́yà jù. Adẹ́kùn àdìgún, àríyàn ọ̀la, jábí yòówù, àwọn bí àtẹ ìkẹ̀kẹ́, òkìkí ọlá kan, abẹ́tínú kára bí àjẹrẹ. Ìwọ lọba tó ń gbé nínú ọ̀la ńlá, ọba tó fà nínú ọ̀la, tó jí nínú ọ̀la, tó jí nínú òògùn òjijì ọba títírọ́ ti sọ̀rọ̀ ọlọ́run ìyanu ayérayé. Yàrá sáálíkà, ọlọ́run èrè ńlá, sẹ́lẹ̀ àlọ́fà ọlọ́run akẹ́kọ̀ọ́. Ẹ̀rí nílé ẹ̀rí lóde ẹ̀rí lórí òògùn àbárí mi. Ọba tá pẹ̀lú lẹ́tọ̀ fọwọ́ láǹjọ ìdùnnú rẹ̀ tá pẹ̀lú àjọ sí fọwọ́ nílé ajídára.